Kaasan e ku ataro adua yan gba temi na gba to ba wa ni duro joko to ba wa ni joko listing to ba wa ninu moto jan to wa legbere jo gbo oko pe yawo iyawo pe oko ore e pera yin e jo gbo eto yi la be soro le lori ewu ti nbe ni bi Valentine ayajo ololufe se mo pola ni ini ewo ara ti nbe fun kaluku to si nfa akuba iraye sinu sede eniyan awon ta fe soro ba lori eni ma ba mi ta Oba Muslimi wi Oba Christian wi Oda abogi bope ko se ni ti oba wi oro gbe si aye la nbara wa so Oba soro maye oni dase ile afun won ni Soba soro maye oni dase ile afun won ni o fe daro sino emi oni gba e yo se geyawo gbogbo nkan le yi pada yo se geyawo gbogbo nkan le yi pada bae ni mo se nkan mi ko le yi pada iya kan la se omo baba wo ya to fe komo re o je yan laye wo baba to fe komo re o laluyo Teti, ko wa gbo iwo omo na to rowo ra data to nwo mi bo lo se le saseyori bo lo se laluyo to wa ta o fi ni to to fi ni fogore tere to ko ma gbo to mi ama ya ko lo la se e ba ja se pe ya wo popo nkan le yi pada bayi ni mo se nkan mi o le yi pada omo to ye kakara e la nu olohun Ọmọ mi tuntun ẹbí bíbí ojú ọ̀tọ̀ ohun, ó jẹ́ kí ìbàlẹ̀ ohun tún lójú kan ohun torí. Ọfẹ́ láluyọ láyé, ó ti gbàwẹ̀ gbàwẹ̀, ó ti ṣàdúà ṣàdúà, àìmọye sàárà ló ti ṣe. Bó o lo ṣe fẹ́ bọ́, kò lọ́wọ́ bo lo se ni si aya fe te ti ko wa gbo to ni fi ogo re tore fun elomin tayo yo ni bu yepe sinu ogo re to ba gbe to yi o re ko be ko o si mo yi pe lo to laye nbe o
Eyan wa eyin laye emi laye e ma ba mi kalu. Hallelujah. Hello. Wa alaikum salam. E ka san o. E le sa o. Ibole tin pe o. Agbara. All right, sa e ka san o. Ki le wi sa? Okay. Alatana lati bawon eyan wo atadan ni ya tu dijo mi abi te ba wo privacy loku en to ba fe wo ti en privacy WhatsApp ni yen suba yo sanwo WhatsApp yen yen ma kun ju public lo ti WhatsApp yen yen ma kun ju ti public lo yen public ni lana a le so gogo etan ti tana yen ta bawon eyan wo irawo won lofe se gbo 2000 naira ni 2000 naira ni sa te farabale gbo oro yin yekeye koda e tun lanfani ati bere bere number ti e ma lo si e mo ba ero keko zero zero 3298 3298 two number na ni 3298 3298 0800 yeah. Bo ni wo se ni seru egbe won adua to n gba lori won bo lo se fe ko sise fun e lojo waju to ba gbo eto yi yo wulo fun opolopo ni omo bi to ti subu o opolo fe ko mo won oga omo kose o kawe o gba scholarship jade looto sugbon mo yi oju kan na lo wa ta e lowo ko ori dunun le oko ori bujo ko gidi alo mi tun ni bujoko tan wahala nde ba nbe ko lo se gbo nbe mo la fe so fura wa hello hello e ka so o era ma o joko pelu ta le ni to nba mi so ri bo le tin pe ibo le tin pe mi okay se ibe la ti ri number yi ibe la ti ri number te pe si yi lori eto pe n to ba fe wo rawo re a lana ni yen yen ti lo tun ti jo mi e ko kan ni ke se gogo gba te ba ya fe privacy loku a latana ni e wo date to wa nbe e wo date to wa nbe latana ni a tun ti jo mi ko bo fe de a kan je ka won yo ma mo ko ma mo pataki nu group tun ko wa ro pe a baya won fe ma fi double deal awon abi to baya won dogbo fe ma gbowo lowo awon ohun te ba gbo nbe confirm ni kodigba ba to ri yan ka to da lohun so bo se je ni oro life program ni gbogbo yan lo ah ko e ma je odun yen le wo ni privacy te ba fe wo ni WhatsApp aye wa ah te ba fe gbo ni WhatsApp le gbo sugbon ko bo fe de ko yan bo fe de yin so fe 2000 naira ni iyan ma kunju public lo 2000 naira ni ko da bojo mo ojo 2000 ni so bo se je niyan le ma gbo ni WhatsApp ko da be fe wo mi ti n ba so fun yin ni WhatsApp ko se yi ti o rorun ma da yin lohun ni WhatsApp e gbo gbogbo oro yin clearly so bo se je nu wa pade mi ninu gbo si nbe face to face ni bo se je nu me wure wa ma gbo wa o si si nbe ki la wi eba eyi yowu to ba wun yin but eba se number zen le fe kin fun yin se number ati zen le fe kin fun yin egba mtn egba mtn 080 32 98 32
night again. Aya kwa hikimba 08032 night again. Kujubelo. Subwa. Ake. Ema ya tikpe bayi. Ema tikpe bayi monsi programu. Monsi programu lawa. Monsi programu lawa ema tikpe bayi. Teba fwe kwe jyo tobi ya wago mefa. Wala agbadwa. Yes ma. Yes ma. Ah, bami. Eni akpami titi titi. Omo ti gban para, omo ti pe. Ma se nso ni, bi won se nso ni. Apalapa lo ti we, lo ti mo. Sugba fun re lo tu kire bonu epo. Fun re elomi, o ti we, o ti mo, o ti kire bonu oil pada. Gba to ba da ewo ara re mo. Ola ni Valentine. Ayajo ololufe. Ewu ti nbe nbe aso fun wa. Ati ru sede awon eyan ti nbe nu aye. Awon eniyan kan ni kokala nbe nu aye o. Awon alijanu egbon wa ni won, won ju wa lo aba won laye ni. Won so po ju wa lo. A njo nbe nu le ni. Atalijanu ati eyan, a njo nbe nu le ni. Bo lo se bo lowo ogun Yesu. Bo le so se ni jeri re. Bo laye o se ni te ogun re ri. Bo ni won se ni logun omo re. E ma ba mi ka lo. Data kada duro be o wa wa nu eto lo eyin iya mi eyin baba mi oro iba okunrin wi oba obirin wi oba baale le wi oba iyawo le wi ogo ogo ju god lo ogo eda ohun nirawo eda koda keyan re wa laso kogo re ko ti di gbanjo opolopo lo ti so ogo re di gbanjo anti ke se pe re wa sugbogo yin ti di gbanjo boda ke se pe re wa sugbogo yin ti di gbanjo lona wo o so se yin aje o si se yin en le fo wa ara yin sira yin maami ki lo de ta n fogo awon mo yin tore lona wo ohun la fe kai ibale ninle yoruba won pe kini kan ni ibale a pe ni feji dede oyinbo ti aroba on ti aroba pe nkan to tutu yanran yanran tenikan o ti ja ni ile yoruba ninu akose jaye omo mi
e ma wa fun yi pe eni to ba gba ibale re ohun lo gbodo fe sugbon ro ri be mo loni kodo omo mi o gba ibale re eyin gba to loko to se yawo o ni sara ti won gbodo se fun ti waju ko to ni ba ko to gba ibale re o ni sara ti won gbodo se fun mo so oro kan fun wa bi program kan ti mo se nipa eje ibimo orisirisi eje lo wa mo so pe eje ara omo dukia omo ni eje to ba yan waye njo ti won kokko bi oni mini oni se pelu omo omi ti won kokko fi gwe omo njo ta bi oni se pelu omo e ti sun placenta to ba omo waye dukia omo ni oni won se pelu omo irun ori omo to kokko waye eh oni won se pelu omo e gbo mi ateni to we omo yen oni se pelu oro gbe si aye omo yen mami wa mo soro to pa lori omo omo kekere omo ikoko ta sese bi eni te ba trust e ma je oba yin we omo yin lati kekere laye ti fi ami korira si omo mi lara opolopo nbi omo wo ya to ni wo le wo omo re to nitori po ti kere ju oponu ya ṣùgbọ́n tó bá gbá tọ́kì mú lóde oòrùn òkè-òkè ni tọ́wọ́ ẹ̀ bá bá tọ́kì ó ní pé tọ́kì kéré ọ́ máa bù ú sẹ́nu ni òpònú gbìyànjú kọ́kọ́ bá ṣe wẹ ọmọ a gbọ́dọ̀ máa wẹ ọmọ òkókó ká máa ṣítọ́ a gbọ́dọ̀ máa wẹ ọmọ òkókó ká máa lé oòrùn sí mú ká máa sọ pé kápá ń pàṣí fún oòrùn látara ọmọ yìí èèwọ̀ ni nílẹ̀ Yorùbá tí wọ́n máa ṣe báyìí fún ọmọ ìkókó àmì ìkórira ni bí gbogbo èèyàn ó ti máa ṣe fún nìyẹn tọmọ yìí bá dàgbà ó léwu tó ń pẹ bí wọn bá ń lé tí wọn bá ń lé imú pé òórùn rùn àbí pé bọyá ọmọ yìí dọtí tí wọn bá ń tutọ tí wọn ń tú sínú omi ìwé ọmọ yìí ó léwu a máa fa àmì ìkórira fọmọ mo wá sọrọ débi pé ẹjẹ aṣọ ẹjẹ tí obìnrin bí ọmọ sí pé ta lọba ẹfọ sẹni tó trust lẹni tọba ẹfọ nígbà wọn á fọ mi ẹjẹ yìí sí ń bo ni wọn dà sí gbogbo ẹ làwọn ẹni bí máa lò láti fi gba ògo lára ọmọ débi pé tẹ bá wẹ ọmọ yìí tọ́ tẹ gbé sínú ilé ẹ má máa gbà káwọn èèyàn máa bá yín fọ ọkàn ọmọ lórí ẹ ìyá ọmọ ìwọ kọ ni wọn wá kí o ògo ọmọ rẹ ni wọn wá gbà bàbá tún fúlù ẹ kú ewu bàbá rẹ lọ́jọ́ oríwájú ẹ o rórí ẹ irun orí ẹ kọ́ ìlì ìyá tí wọn bá ti fọwọ́ ra ọmọ rẹ lórí wọn gbògbó ẹ lọ́nu ọkàn ń gbé tá a wá káàkiri ni wọn ti yọ àlùbáríkà abẹ kú mẹ àbíwọ ọ̀yá torí pé ọfẹ wẹrẹ yorùbá àbí pé ọfẹ wo sísìn fíìm àbọ ọfẹ wo sí wọọdù ẹ bá mi pé ìdílẹkẹ àǹtí ìdílẹkẹ bá ń pè wọn wá ọgbọmọ sí lẹyìn wọn ti bí ìgbọmọ lọ ọjọta ìyẹn tún kó mẹ mọnì sọmọ yín ò ní ká kò ní ké bí àbá ti rí nǹkan ní ké kó sàmà sùn lọ ntí ẹ ẹgbọmọ lọ ọjọta ẹ gbé lọ kẹtù ẹ ké lọ musí ọwọ adìrẹ ló gbé ọmọ yín ò ké lóòótọ o ẹ wo iye èèyàn tó ti fọwọ́ ra ọmọ yìí lára ọwọ́ àṣetán ọmọ rẹ dàgbà ọrẹ wà lóòótọ́ ọmọ òrògbòlù ọmọ ọgbà wá aṣọ náà ní káàkiri ọ̀nà kanu ọmọ yìí wá ẹ̀rí ọmọ yìí wá dàgbà ọkà gbogbo òwe tẹ ní ọkà ọmọ yìí kàwé ó ní páálí tún ṣe yanran yanran lọ́wọ́ ọmọ yìí rẹwà ọwọ́ àdìjọ valentine ọmọ yìí jáde mà ẹ̀dẹ̀ ń wòran kí ni jẹ́ valentine ọ̀rọ̀ gbèsè ayé ọmọ là ń sọ ewọ ni tọmọ yín ọba tí tásìkò tani tí ìṣẹ̀dá rẹ̀ ọba bá ìṣẹ̀dá ọmọ yìí mu tó bá gorí ọmọ yìí tó gbàbá lé ọmọ yìí ó ní í ṣe pẹ̀lú ìgbésí ayé ọmọ yìí o yìí máa fa ewu sínú ayé ẹlòmíì débi pé tó bá padà yá wọn ni wọn máa wá ẹni tó gbàbá lé rẹ káàkiri bọ ọba mọ ni mo sọ fún ọ lónìí ìyá ọmọ yìí ti lọ kílọ̀bù tó pé ibi ìbálẹ̀ mi wọ́n gbé ń ṣe fáwọn káàkiri wọ́n lọ fọmọ yín ní nǹkan tí ọ̀yẹ́ kó mumu wọ́n gba làákàyè rẹ̀ wọ́n gba ìbálẹ̀ rẹ̀ lọ wọ́n lọ lò ó tọ́ba wá yẹ ẹ lọmọ yín kò rógbò rẹ̀ lò ẹ̀yìn lẹ sì wọ́n mọ́ràn tọmọ fi rìn lọ tó fi bọ́ ọwọ́ lọ́wọ́ gbogbo ẹ̀yìn ìyá mi tẹ̀ ń wò mí ẹ̀ ní bọ́ ọwọ́ lọ́wọ́ bọ̀ọ̀dá àáfáà ẹ̀yìn ni ń pè
afa eyin ni npe gbo olomo kiki mole ni gbo aya laya kiki mole ni odowo yin gbo eyan ko la fi goke re igoke agbega oto omo ni bredi ola omo ni semo oboje omo olora ma 12 oku mole omo ni recharge card ofo lenu balo re balo abombo jo fun yin ni iriri kekere yi arakunrin kan be orewa o si ni owo lowo nbo orewa to lowo lowo o si omo na ti oko nu da yo wo mo le ni iyawo kan ba kan nu le re o wa pade omo birin arewa kan omo yen ko wa egbe le re ni o dagba le omo yen dagbe ni o ndagbe ni to arakunrin yen ba ri o ni ohun ma like re ah onibode ma like yen sa ja ma kira wa bayi kilo de oko en ko oro ko hu ala broad orisirisi eyan si wa wa ni toto eyin ko yi to ba tin ba omode yi soro omo yi ma ni time fun yo gbo ogun to ba fe wi ogbo onibode in fe ke fe mi fe ke fe mi e ma ja fe ra wa seri ariki ari ota jo se yi ohun lo ohun like o ni respect gbogbo wa ta ni loni o wa humble respect everything akunrin yo gbo olohun o fe se esun e ti yin melo e si wa nbe e ngbo mi e ma tele mi ka lo ibale to se wi pe ni gba yin da eni toko baba le to baba le o won tun ma pe fun ranse se bi awo ni yato si bale yi ojo ike awo tomo wa ti eni be o ni lule ki lo tun to ki jo ko lojo yawo yen ki won na de ile ka gba do bale o kemi na pa sugbeeran lori aisha o ko ni mu mi tori pe mo se lori e ko ni mu mi tori pe mo se lori e ojo kan ninu obirin loju laye ija to ba kini awo to lele opo ni sebi wo lojo idun mo sa se fun e mama sebi wo lojo idun mo sa se fun e mi o sa foyun fe kin to se to mi awon to bi wo se fun wo won se fo mo awon to bi wo se fun wo won se fo mo kuro ni ere mo de so aisha to se ge awu ko pa le yi pada o ba yi mo se nkan mi ko le yi pada o iya pa lo la se omo baba mo ni lo bi je pa ki kere ni ni pa ni to se ge awu ko pa le yi pada o ba yi mo se nkan mi ko le yi pada e ku joko adura yen gba e ra anu gba amọbirin yi sọ fun arakunrin pe o ma fẹun olohun a fẹnu gbogbo ọna to ba gba lohun o fi gba fẹ mi a ohun de ni fẹ yin lohun fi sọ bẹ ko gba eti e di ọrọ mo to pupa fo o ni gbogbo e pe bẹ gbogbo n tokunrin fi tv gbagbe la kaye re sọwọ obirin gbogbo e lọmọbirin yi ni to e ko yi amọbirin ni mo gba fun o wa bi ni question melo kan o ni e lo sa se ni semi olohun oni se o e ni semi olohun oni se o le sehun oni e so fun mi pe e toju mi olohun o toju e o sugbon o ohun ogba kebi yin kan ko ma da yin laamu leyin ohun to n ba so fun yin o oni o si wahala mo si wahala gbogbo ohun tó bá ti sọ ẹni tó bá ti fẹ́ rí òun gbà fún ó ní ẹrù ó wí fún ó béèrè lọ́wọ́ ẹ̀ etí ọmọkùnrin yìí di ọfàgídí fẹ́ ṣé àwọn apákùnrin yìí rí ṣe tẹ́lẹ̀ owó yẹn wá bùn sí inú ẹ̀ wá ń dùn inú ẹ̀ wá ń dùn mọ́tò bẹ̀m̀bẹ̀m̀bẹ̀ ilé jọ̀ràn jọ̀ràn promotion tó kún iṣẹ́ rẹ̀ ọpẹ àwọn ẹbí bá ń dé bọ̀dá owó òsùnkú ọmọ yín owó kínní kan kí nǹkan kan ẹ ló ẹ máa lọ gbogbo ẹbí nílé.
ati je ma lawo ebi mi ija bere ohun ti wa sele ni pe toko ba ti ba aja pere ikoko lo bi se koko ki mo to accident bi koko lo bi se ko fi mo to ba yan awon ka ba mi la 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 ni wa sele ki wa leleyi ki wa leleyi oro ka se bi oro njo kan oko lohun fe lo wo oni ya re wo se ba se jo so lati le ara o le fohun le o o da ja won jo lo won lo won lo ara di gba mi si omi oto oko ba gba le ti gba oko ba gidi lo odo ye igba okon pada bo moto oko tombu moto yen tu gona sugbon lohun yo oko okan ninu ile re ojo kini mo wi fun yin okan ninu ile re ojo ngba ja pe alakowe ni awon eko la kai opolopo alakowe la kai won bi fonu ni wa gbogbo nkan kan lo inu gogu oro gbe si aye re o sinu gogu ejo ni tin pe ese su oro gbe si aye re se ko si ninu gogu owo eleda re lo wa olohun oba eleda re loro aye re wa lowo bo lo si wa ni fogo aye re tore ohun la nsoro lori e ati oni valentine bo da oni valentine ha ikan wa gbon se mo pe olodo ya re ejo eni tin pe yo se suru o se mo padọ ya re ni tin bo to fi de wa fun ya ni ro pe n bayi o se koda o de ala si bi to se yawo tori e ku nle ko si dana lo fun awon ebi e lo tu wa wo kọ́dà ẹni tó bá tún lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ pé kinní kan àjálù ọba ẹ dẹ̀ mọ̀ pé àgbàlagbà nìyá ìyàwó àṣẹ̀ṣẹ̀ kẹ́gẹ́ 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 ọ̀nà ṣẹ̀bọ́dẹ̀ sí lórí ẹ dákun níjọ ọmọ òun wá wò wọ́n padà lọ ní bá ìṣẹ̀lẹ̀ wọ́n tún lè rè jó àmúwọ́ ọlọ́run náà lélẹ́yìí pẹ̀lú báyìí tí wọ́n ti máa ń ṣẹlẹ̀ sí wọn ọmọ yìí ti ṣìyàwó fẹ ẹni tó jù lọ òun lọ fẹ ẹni tó lọ fẹ yìí o ọmọ ẹlẹgbẹ ata ni wọn ni hẹn ọmọ ẹlẹgbẹ ata ibi tó bá wọ yóò bá a dùn bẹjẹ ni ọdájú sì ni wọn sọ àwọn akẹ́kọ̀ọ́ náà bá ń wata lọ́ọ̀kan wíwò rẹ̀ yóò máa fà á mọ́ra wọ́n lọ ata òkú fi rẹ́jú kó ohun tí ọ̀sẹ̀lẹ̀ ọmọ ẹlẹgbẹ́ ata bẹ́ẹ̀ ni o àti àdì tí èfọmọ àwọn lọ́rùn lẹ̀ yóò fọmọ yín lọ́rùn lẹ̀ ọmọ yín ló lè filẹ̀ kìí sóhun ló lè fọmọ yín lẹ̀ ó dìgbà tẹ́ ẹ bá fún ní èèwọ̀ jẹ yóò lọ fún rẹ ni èyí náà wò wọn ọba ẹ̀kọ́ tí mo fẹ́ kẹ́ kọ́ mbẹ́ nìyẹn kí n gé òkú sẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ilé ní ń dùn tẹ́lẹ̀ ṣùgbọ́n gbà wọn bá ti gbé ìgbékúgbé wọlé inú ilé yẹn dàrú inú ilé yẹn dàrú lóòótọ́ lọ́lọ́run ní afẹ́yàwó méjì ò ní afẹ́ mẹ́ta ṣùgbọ́n wọn gbọ́dọ̀ wo bàtà tó ṣáìsì ẹ tọ́ ọ bá lókè ẹsẹ̀ bàtà tí ó ṣáìsì ẹ tí ó sì jókè ẹsẹ̀ rí ó dúró òun ni kọ́ wọ̀ ìtumọ̀ owó ni mo pa fún
obirin to gba research lori e ti won so fun pe eleyi da otutu bi omi amu o ya dedere ko o ba ogo re dogba oni fun oni wahala fe to ba lo foju pe ama kekere ni koda fe jini rolu iyo si kagbako ayiraye ku emi ateyin e ma je won fogo yin tore aye lati ba laye ode oni ti won ba so fun yan tipetipe awon eyan believe so fa awon mo bi pe nkan su yin e ma toju e dada mommy awa kawe awa ta kawe nothing can happen ya wa da gbogbo ebo ipo mara won atari nkan su ni won ti mu elomi eyin tan lo pad e toju e dada a ki soju eyan so nu o si gbodo ja won ore re omo amugba to nse ki won ma ba fun won ni woje e gbadun mi tori e la won iya wa bi ma lo aso to ma lo aso e tun ri ko ti gbo won ko jo nu soju won bayi won le sun won o ri eru re mole tabi aso yen ki won ri mole ama riri mole na ko ri sirisi o ni bi erun ba wa ki ju ko su sibe o inu run ni opo nto hun aso osun ai ju si bi le erun o lewu o o lewu o o mi nko su ta se fo ai da so ju ona ti gbogbo eyan nto awon elese oro nbe won ma ba ateye won ma ba ate mole ohun lo fa elemi ama pe ohun ti sare sare ohun ti wole oko odun karun ni won o popa won o popo won ba si lo se test fun wa ni nkan ko se bi to ti disofi komo eyin ya wa ifa omo yin leti ola ni valentine e ma je won ririn o si e de won mole ti ba rin si fun ko e ma bere pe ta lo npe iwo ya facebook gbogbo okunrin fa oraja to ba ti ri nbe leti re ma na o ti ese pade ma kan nisin ala america lo hun gbe oni london lo hun gbe london eleri ibu woni gbe se gbogbo en to wa lo yin bo lo da fun ni ke se gbogbo won ho gboro gboro se ti won se omi nwo eku ni oku le mi nwo e omi nde pampas fa gbalagba igbe le lomi nko igbe le lomi nko e lomi nkiri paper ni won e dira I dele ro ni ojo to foru dupa ojo to foru pa je bo dele ko gbodo so won e so won e so se ti won se lohun ni ya facebook odo wo yin e jo ni tin pe ko se suru gbogbo obirin ko la fi gun o gbogbo okunrin na ko ni si fi go eni tin pe mo fọlọrun be yen da ko e ma pe mo lowo yi eyin ya mi odo wo yin o odo wo yin o ogo ta lomi o elomi igbe aje re wa lati odi orun to ye ko ma lowo ke nkan re o ma dun dada sugbon gba won ba ti fi agbara okuku ti won ti fi gbaje ara re lo orun fu eyin lasan lo nto won ma gbe kaakiri oni robo re lo mo gbo eyin ta wo mi le lo go yin gbo yin ba yin dale o ma raye oni ba yin ko bo won ni da po si won ni da yepe si mo go yin aye yin adara oro yin adayo oruko mi ni Lukman omo yan dare baba ogbon omo odu agba ikorodu ni mo wa nisin o eni gbe to ba sa ti wo moto bo won mo wo moto de baiku abi to ba ti de ikorodu garage wo moto oni wo wo baiku o ba ti wo baiku o bo le lemili mbi le epo dikram ko wole wa o ri ona kan lara ile epo o ti ri emili emili street ma to bo wa emili street number 53 legbe ile lawyer consultation fee is 2000 adelo nu wo gadun ayore oku o se jenu Dr. Lukman Ayedere Olasiko ni baba ogbon akedeku dodo wo san to lami la kana ni ja ojo pe to ti se bebe lori bebe lube ta ma paro ni bi se wo san ibile te we te ko yi odun lo ma yan dare ki saje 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 agbagbe laye okun laye aye si ti dara pe oniruuru oko ni ndoju kan ramaniya
Emily Bus Stop, number 53, Emily Bus Stop, Kayina ni Onimasimaya. Emily Adobawa Runodu, Pope number one, 0X.
0 3 2 9 8 3 2 9 8. That is 0 8 0 8 9 0 3 8 6 5 8. That is Molu Akewi Otua. Doctor Lupan and Yadare, Baba Modu at Banyope, Magican was a line of Putan and Lassa, and Jeppia Pinny Pinny Timo, Baba Sonic Pipe was on Pillar. Does anyone know in Facebook? Coffee was on Red Dollar. Doctor Lupan and Yadare on Asuka Melo Rupoma, for Tora Mako Papo. For one, come back to fight Jabba, who laid Jamata, number to Momano Baloka, you look to what WhatsApp. Eku joko Olorun Olodumare oni da yin duro fun yaje Ogun aye oni ka yin mu lagbara Olorun e ri ti nse o Mo gba message kan lori phone nsin Message ohun ni Hello sir ejo eni ti won ba ti gba ibale re kini atunse si eni ti ti ko mo tele to pe lati gba ti won ti gba ibale re to si ti wole oko to e popo yan lo fe ti oye ma koju orisirisi opolopo isoro kini atunse re eseun Olorun lo ba alagbara oun lo ba alamotan oun lo ba to monu oun lo ba to mode ko si ese na laye teyan le ese ti e ba ti si ese pe boye eyan pa yan eyan se bo solohun awon ese to ba ti je kab ti e se pe kaba iriba ni ni bi nkan teyan ba mo tele ko se se nbe ko si ese nbe bi un teyan mo tele fine ti agbe ba dako o gbesu o fe kota kisu ohun na ta bisu awon ara yoku tin ta baba ti wa gbesu yi ti su yi ti wu e to ni ko ma pada lo wo oko yi ni jojumo alakoko igbo to wa legbe oko yi o gbodo clear re seyin yo se ma bu ye pese di su yi tori ki kokoro o ma ba wo yo tu ara ogbadi o le o ma ba wo be tori eni o ba wo be gan yo le ri bi challenge pe ba o lo se wo be ki lo wa nbe owe oro ni mo fi pa ti a ba bi omo eto ni ka ma monitor re a ki bi omo dale e gbo mi en kuku be ma kupo bi ju meji lo anso kora ko bi eyo kan o le da wo olohun ni wo wa sugbon ko fe ka wa nu o fi gbogbo owo mewe wa jeun lori omo aba ko ma re ori bi Tinubu wo mere ti ya Tinubu ba sa so mere to ba sa aba ko ma re ojo lori re bi ti Fasola wo mere ti ya re ba sa oke le ri eyin ori sale ke le wi tori ko mo opolopo ba le sori re nkalku lo odomo si private olohun o pe awa kawe laye e wa mimo lo wi bo ntepa bo ntaguguru koda ko ma pon mita to ba ti je ise to ba ise dare mu o di dandan ko orise de di ola tolorun ba wa pin fun yan lato de orun hun na ni o je ti e tori e la ma so fa won ti ma se krakita ti o ma fo san wa oru ti o ma fo so ti o ma fa fi ale wa aro rara be ko nibo ni mo fe daju oro mi ko ti omo yen ba fe ni oko e woru eni to fe fe tabi ke woru iyawo to mo yin fe fe nigba mi a le fe yawo mi ki kan ma rorun to je pe igba ti eyan ba fe elomi ni nkan rorun gbogbo nkan o se gbede muke ari pe awon iseda mi nbe to ye pe ko le da ogo re lo afi ki ogo re ko join together logo re o to sise ma si mi gba o apere re
daddy wa mommy wa ama mi ko fa iyawo kan olohun lo da re wa olohun lo si deni ti ore wa amo iyawo re yan ore wa kankan pa amo blessed tin be ni ara obirin yi ah oto ti iyawo re ba nsoro si bayi yes ma my love gbogbo ohun yo wo yo ni yes ma my love tori pe kini o ma nri apere kan lara re se ma apere ohun to ba ba iyawo re lasepo gbara bayi yo wa ni ki iyawo won sadua fun ti ba nlo bi se yo tatata yo fe le tagi shop mo apere leleyi amo ona tu ona ma idara re moni e dele babalawo o dele alafa o kunle de o kunle si waju wo leaf kan lohun ri ran si o circumspect yourself ki e sara re lu eyan wo ni e to ba ti ba ni asepo gbara ya ni ko sadua fun to ba de shop ani yo tatata yo tu fe le tagi shop mo yo ma toju yawo re yo ma wa toju yawo re isin sagbere da konko sugbon respect tin fun ya re bi dede ru eyi tin fun ya re o toju yawo e gan iwo na ki esara ki esara elo mi nbe ke to fera yin ori eni ni sun gbara te fera yin nkan yi biri gbogbo nkan bere si ni rorun gbogbo nkan bere si ni rorun ma firu obirin be ele esun ma firu obirin be ele iwo na ma firu okunrin be ele ni igba mi ta ba gbe inu ile mi olaun ma lekun olaun ma lekun e ri pe nigba mi won ba so fe lomi pe e oja omi ni o mata oja yepo ni o mata ma di nkan ta ni ma sowo ni ma orisirisirisi ejo ni o ma ro jeun ambe ele mi wa pe gbogbo sara ti won ni nse mo se mo gba we mo lo ri oke won ni ko won obori won ni ko won deru egbe won ni ko sugbon oja yi o ta oja bi oja 5 million ni be shop be ni o le mata to ba je pe ile bi to tin taja yan e ba se le ajere o ti dada ko ku nbe ti bi to tin taja yan ti e ba se le ajere o ti dada ko ku nbe e gbadun mi eyin ya wa eyin na e ti ri apere oro ti mu wi iseda elomi ki taja laarin oja to ba taja laarin oja wo didi o aje oju koroju yo ma ri won wo didi o ta buruku si ni won ba so ta buruku ni elomi le ti be gbe are aye rariye to ye pe yo si ku won fi ogbo oja ni ohun to won pare moja ni elomi ki taja lori ta melo lo mo ru eleyi elomi bi to ba ti fe taja ko gbodo si eloja re lotun gbodo so loja re losi gbodo takete bo se takete yen won ma nawo si lokan okikiri okan ohun a ma sara agbandi yo ma se tesuba awe ni bo jese bibeli ni yo ma ka ti won ti o fi rowo mu kelewi eyin obirin eje nkiyin ni lokan e ma ma se run ori yin lodo eni to ba mo yin te ma yin okunrin na eni to mo yin te mo e ma ma saba se run ori yin lodo re e ma ma duwo soju kan koda asiri po nbe asiri po nbe to ba ti ba eni to go e se dede mu ma wule sare lo America bi elembi loro elomi bo se lo lo se bo
e ri pe isoro to po nilu oyinbo isoro oko mi ko mi isoro irile iriwe egbeluga be ni elomi won send e won gboro send e ori elomi ki pariwo ogo elomi ki pariwo sugbon ko to lo ore mi ah ma miss e titi on the 5 July mo ti lo mo lo an lo ah tin mo so fun pe ma fi passport yen han suru o elomi an ya won ti lu pali mi eh emi o mo pe won ti lu pali re ah wo ore mi sa ma gbagbe wa e ma worry BLMB loro re oje bo se lo ni o se bo kora elomi o ti e ni ti down no plane net ma se sorry mi pa sorry be pa sorry ba gimi pa gbogbo eniyan ma ya so ti don wo ti sase yori na ni won le fi elomi sinu rare lohun to pe yo ma rin kiri ni yo ma rin kiri ni oni bara nbe nlu ebo isin lo cream ndan te ma ri en fi paro nu re ni o bara pa won ni jori nkan kan se eyan wa Nigeria sin lalakala nlu oyinbo wa to ni osai aye nbe eyan wa iwo laye imi laye won ro elomi titi won ro dodo awon ti o feran bi re awon ba flash e ko ni di won ma wa photo e kiri mo won ti ri lori Facebook won ti tag e o vire ha won emi re o pa se ri mi emi re o pa se ri mi e won plot ko ni won ni jori ra BLMB ni won se bo se lo do se bo elomi o si lakakun to ba le gbadua pastor re nbe gi won ma gbadua fun afa re nbe ma ko yan kreju won ma sadua fun won to ba se lo ni gbagbo nu adua do won ma pelu olori apalapa lo ti so ye daje gbogbo elomi won ba ti ra won arugo awon aje ni won ri yen o da kan mo iyen bo ta pada ma so lori e ni yi lati do yin bo si ni o e ra anu gba o iwe etuma alawa fun tita fẹni tó fẹ máa bèrè àlá rẹ lóòrèkóòrè 5000 àti ṣe promo rẹ sẹyìn tẹlẹ 5000 wọn tó bá níwe yìí lọwọ ọlànfààní àti lè máa pè wá láti lè máa bèrè túmọ àlá rẹ oríṣiríṣi àwọn ẹgbẹran lọwọ èèyàn o àìgbàgùtàn lọwọ èèyàn o bọ bá ní ìdí wa fún báyà ìtọjú ara ni àbí lórí ohunkóhun pè wá má pè mí pa ọpá yìí má pè mí pa oṣoògùn owó méjèèjì yẹn yọ dànù sọ ngbọ mi ye yọ danu sẹyin amọ sa mo fẹ sọna ni mo fẹ bere si nkan yi ọmọ yi o rin ni arabirin yi o fẹ raku lati jo ti ta ti fẹ ni ọrọ yi o ye mi ni gbogbo wa awọn afa nbe ti o sadua fun wọn jẹ han tu nbe ko si ohun to fẹ ni daada to ni ri ọkan re o balẹ ma bẹru ha ori social media ni wọn pọ lori emi sara social media ti o ba je ti nkan ba da to ba da yan loju la fi bode a ri pe ta ba n wura fun awon eyan lofe gan awa ko olohun ni olohun lo ba to mo kete pe iwo gan mo pe oro ti won so fun yi be lori be ni olohun yo gbadua yin o e ra anu gba o ti wa oni soro se o agbara olohun ìwòsàn tó dájú ń ṣe bẹ nínú ètò bíi tìgbà nìgbọ́ ìjọ tún mọ̀ pé dùmàrí tún wá fà
asiri wo se bile yi ba fe nikan je nikan lo ojo ta ba ti ri bi ni bi wole ojo jo pelu ma na je na re baba ogbon lajo ka si were oya gbera nle ku baba ogbon omo odo agba oju lo wo mo ise yin re bi be ki mo ko agba o ti ri ninu onisegun bile to tanto ko si wo ke suro to gbede waju e to do ledu mari o ise patapata iru fe ku olo doju ko kini suro re ọmọ bí ni àbíta mo bá ọṣẹ ìjákulẹ lóòrèkóòrè ni àbíta pa àmọwọ owó ọkọ ọrun abẹyọ ọrun ní yọ lẹnu ni àbá ìsàn ara tí mú ọfọ nípò fọ láǹdé ó sì tẹtùmọ fáwọn alábàámi tọlá tí ń bọ ọlẹrù dr lukman àyádá rẹ gbàgbọ ọgbọn ọlọrun ó lò fún ọ láti túmọ gbogbo àṣírí ìjìnlẹ wẹlẹwẹlẹ ìtumọ nìkan tọ o ọ̀nà àbáyọ ó sì tún wà fún ọ fáwọn òkè ìṣòro tí ń kà ọ láyà nílànà ìwòsàn ìbílẹ̀ tewétewò wọn gbélé àkójọpọ̀ ìwé ìtumọ̀ àlásìkò wà fún títà fáwọn èèyàn bá fẹ́ ọ̀rẹ́ ẹ wá má tara ẹ̀jẹ̀ kó má bà wọ́ sọ́wọ́ ọmọ àyádá rẹ ti lórúkọ nílẹ̀ àti káàkiri àgbáyé látàrí ìkọmọnìyàn sóhun gbogbo fọ́nrẹ́sẹ́ pè wọ́n fún sẹ́ ìwòsàn ìbílẹ̀ níbikíbi bàbá ọgbọ́n ò ní ṣàì wà nítorí àìlera rẹ bó sì fowó sì ti ránṣẹ́ pé bàbá ẹ dápò ẹ gbà ní kódà bó ṣèlú òyìnbó dhl ó pe tó bá fẹ́ tàn lára náà ń pè gbọ̀ngàn ẹ̀ka iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ wọn wà lẹ́kùnrin akọ́lé alùbàdàn nígboro sẹ́yìn rẹ̀ ìbẹ̀ ti mọ̀ kọ́ ǹjẹ́ ẹ ti gbọ́ pọ́nú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ lukman àyẹ́dọ̀ rẹ̀ bàbá ọgbọ́n ti kúrò ní bàdígbà náà kùnú ní báyìí láti kẹ́tù ni ẹ ti wọ pọ̀ dé yìí gbogbo kẹ́ ẹ bọ́ọ̀lù ní bọ́stọ̀ tọ́kẹ́yìn ibẹ̀ láti wọ mọ́tò tí ń lọ sí báyẹ̀kù kẹ́ ẹ tó dé báyẹ̀kù ní kẹ́ ẹ ti sọ̀ ní emily bọ́stọ̀ ojúlé kẹta ní làádọ́ta nọmba 53 emily bọ́stọ̀ ni o. ẹ̀dọ́ ẹ̀dọ́ ta ló pè mí dr lukman àyẹ́dàrẹ̀ bàbá ọgbọ́n ni 08032983298 tàbí 08083858. A ò ní fáìsàn ló gbé o. Ayé mi fẹ́lẹ́ o, fẹ́lẹ́ fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé mi ló fẹ́. Eléyìí kọ́ máa jẹ́ àǹfààní fẹ̀yìn, kó sì máa jẹ́ àǹfààní fún gbogbo ẹni tí ó bá dàwọ ètò yìí. Bóyá ọ̀rọ̀ kan ń dùn ọ lẹ́mì, o sì fẹ́ kọ́lọ́hún kó sì páyà rẹ̀ hàn. Gbogbo ẹlẹ́sìn là ń bá wí. Bóyá ọ wà nínú ìṣòro kan, ọ wá fẹ́ kọ́lọ́hún kó sì páyà rẹ̀ hàn. Gbìyànjú kó mú epo pupa. Epo pupa. Bu díẹ̀ sí inú abọ́ kan. Ògèrè epo ní ọ̀jẹ́ o. Wàá wá mú iyọ̀. Ó fi iyọ̀ díẹ̀ sí. Ó wá mú iyọ̀ tó kún ẹ̀kún ọwọ́ kan dà á sínú omi ìwẹ̀ kò fi sara lálẹ́. Tọ́ bá ti fi omi yìí ó rù pọ̀ dáadáa tí ọ̀yọ́ pòórá mọ́. Tọ́ bá ti fi omi yìí sanra sùn. Àì sọ̀rọ̀ nílé ìwẹ̀ o. Ọ gbọ́dọ̀ núra. Wàá wá wá aṣọ tó mọ́ dáadáa jásọ yẹn jẹ́ white. Jàlábíà ni o, gáwùn ni o, kọ́sà jẹ́ white. Wọ̀ ọ́. Tọ́ bá ti wá wọ̀ ọ́. Epo àti iyọ̀ tó po kalẹ̀ yìí la ṣàdúà sí. Gbogbo ohun tó fẹ́ ṣàdúà sí kọ̀ wá la. Tọ́ bá wọ̀ ọ́ lè tún ṣàlùwàlá o. Àmọ́ tó o bá jẹ́ mùsùlùmí o lè má ṣàlùwàlá. Àmọ́ tó o bá jẹ́ mùsùlùmí ṣàlùwàlá kọ́ wá lọ sùkọ́ fẹ̀gbẹ́ ọ̀tún lílẹ̀. Mo fi ọlọ́run ọba búra yí pé àwọn àṣírí kan tù sí ọ lọ́wọ́ lójú oorun. Kéèyàn wà nínú ìdí ọjọ́ tó ti pẹ́.
asiri otu si olowo ti o ba tun ijo to kokoko se continue ngba be se within 3 days asiri la otu si olowo to ba ti wa ri apere yi pe mi 080 2 98 3 2 98 egbo awon number te pe si niyan to ba ti ri apere yi en so igbese to gbe fun to ba ti ri apere ti mo wi yen en so igbese to gbe fun Dr. Lukman Ayemere Olasukun o si ri yato ni yato to ko ninu ara re engineer wa wonder wa laun to ba ti ri apere yi to ba ti ri apere ti mo wi gbalago n si do lohun bi mo se wi yin oye yin eni tutun so e bu epo die sinu abokan te ba ti bu epo die e wa fi yo die si te ba ti fi yo die si te ba ti fi yo die si e ti fi yo die si e wa bu yo to tu ekun owo kan alhamdulillah ya to tu ekun owo kan ewe da le mi ki ya to tu ekun owo kan e lo fi sara ta ba wa sara ton e gbodo nura e wa wo so white e to wa chet bu e ko ati yo si e la e toro gbogbo te fe wa lo sun te ba je muslimi e salu ala e fe gbe otun lele asiri ma tu si lowo e ra nu gbe e to ba kere juru to shop ogonu ma